Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Wọ́n tó pọ̀ ní pàtàgbára gbé ọ̀gá fún àkókò yìí. Ọlọ́run a yìn ológo fún oore ọ̀fẹ́. A yìn ológo fún agbára ìwọ Ọlọ́run. A yìn ológo fún àánú ìwọ Jésù lórí ayé wa. Wọ́n tí ó gbàgbé àwọn tiẹ̀. A yìn ológo fún àánú ìwọ Jésù yìí. Ọba tó pọ̀ nígbà tí agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. A yìn ológo fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. A gbé ọ̀gá fún orúkọ rẹ lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Kábíyèsí ìwọ la yìn lógo lọ́wọ́lọ́wọ́ ayé yìí. Ìwọ la gbéga, ìwọ la gbogbo ògo ìfún. Gbogbo ọláyà àti ẹwà yìí ìwọ ló tọ́ sí. Lórí ìrìn àjò wa gbogbo, lórí ayé ẹni kankan, lórí iṣẹ́, lórí ọ̀nà wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Kábíyèsí, Olúwa gbọ́ ọpẹ́. Kábíyèsí, Olúwa gbà yín. A yìn ológo fún àánú ìwọ Ọlọ́run. Abẹ́bí wo ti ń ṣe abẹ́bí wo ti ń ṣe ní ìrìn àjò ayé wa. Abẹ́bí wo ti ń ṣe ní ayé ẹni kankan. Abẹ́bí wo ti ń ṣe ní ilé ẹni kankan. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Kábíyèsí, Olúwa gbọ́ ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín. Bàbá ìwọ la gbẹ́kẹ̀lé o. Bàbá ìwọ la wojú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá ìwọ la fẹ́ rí. Bàbá ìwọ la fẹ́ kó ṣe ìyanu. Bàbá ìwọ la fẹ́ kó náwó agbára. Bàbá ìwọ la fẹ́ kó náwó ògo jáde. Bàbá ìwọ la fẹ́ kó bú jáde. A fẹ́ kó ṣe ohun tuntun. A fẹ́ kó mú ohun tuntun jáde. A fẹ́ kó gbé ìrànlọ́wọ́ rẹ jáde. A fẹ́ kó bá Sátánì wí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa ṣe bẹ́ẹ̀. Lónìí jẹ́wọ́ agbára rẹ. Nínú àdúrà yìí, jẹ́ a rí tiwa mú o. Nínú àdúrà yìí, jẹ́ ká àwọn èèyàn rẹ kán rí tiwọn ṣe. Má jẹ́ wọ́n wí lásán o. Mo ní àwọn tó wá Olúwa, olówó rí ọ. Olúwa já rí ọ. Olúwa já rí ọ. Olúwa já rí ọ. Olúwa já rí ọ. Já rí ọ̀nà agbára. Já rí ọ̀nà ẹwà rẹ Jésù. Já rí ọ̀nà agbára. Já rí ọ̀nà ẹwà rẹ Jésù. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Láti inú ọkàn rẹ mo fẹ́ kó yìn Ọlọ́run lógo. Fẹ́ kó gbé ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ ga. Olúwa ṣeun o. Olúwa ṣeun lórí ayé mi. Olúwa ṣeun lórí ọ̀nà mi gbogbo. Lórí iṣẹ́ mi ó mà ṣe. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Ọlọ́run mi ó mà ṣe o. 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 Ẹni tó pọ̀ nípa tagbára ó ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe o. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe o. Ẹni tó pọ̀ nípa tagbára ó ṣe o. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń bọ́ ọ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbà ló mà ṣe o. Olùgbà ló mà ṣe o. Olùgbà ló mà ṣe o. Fún oore ọ̀fẹ́ ńlá tó ń ṣe. Fún àánú rẹ lórí ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbà ló ṣe. Olùgbà ló ṣe. Olùgbà ló ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mo yìn ọ́ o. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run mo gbé ọ ga o.
wọ́n tó tó bẹ̀ tó jù bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ mi. O ṣé bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O bá fẹ̀mí ìmoore hàn ni, bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Ẹni mọ Ísírẹ́lì mo yàn bí tó bá ayé mi dé, mo yàn bí tó mú ayé mi ń lọ. Ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára, ọba tí ò ní jójú tì ọ́, òun náà fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tí ò ní jójú tì ọ́, ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Wọ́n tó pọ̀ nígbà tá gbára o ṣé o. Bẹ́ẹ̀ fún ìrìn àjò ayé rẹ, bẹ́ẹ̀ fọwọ́ agbára rẹ, dúpẹ́ fọwọ́ agbára rẹ, dúpẹ́ fọwọ́ agbára rẹ lórí ayé rẹ ni. Ọlọ́run mi o ṣé o. Ẹlẹ́dàá mi o ṣé o. Jésù o ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, olórí ayé, Jésù mo wá júbà rẹ. Olórí ayé, Jésù mo wá júbà rẹ. Bí o ṣe ń tì, ìwọ mà ní ọpẹ́ yẹ. Fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi, ó mà ṣe o. Lift up voice and thank him. Olórí ayé, Jésù mo wá júbà rẹ. Olórí ayé, Jésù mo wá júbà rẹ. Bí o ti ń ṣe, ìwọ mà ní ọpẹ́ yẹ. Fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún ìmọ́lẹ̀ tó tàn lórí ilé mi, ó mà ṣe o. Fún ìmọ́lẹ̀ tó tàn sínú ilé mi, ó mà ṣe o. Fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi, ó mà ṣe o. Tó tàn sórí iṣẹ́ mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe o. Dúpẹ́. Ó ṣe o. Ó ní tọ́jú mi lèmi fọpẹ́ fún. Ó ní tọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹun lójú ẹkún. Ó máa jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti lèmi wà ó. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Óyá onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò máa jẹun lójú ẹkún. Ó máa jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ èmi àti lèmi wà ó. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Bóyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbogbo ògo fún sẹ́. Ọlá ń kọ́. Gbogbo ìyìn yẹ ọ́. Bàbá mi. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kábíyèsí. Bàbá mi sẹ́. Olódùmarè ńlá. Onítọ́jú wa làwa fọpẹ́ fún. Kò má jàró ju ẹkún. Rárá, ó máa já rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Ayọ̀láyọ̀ láwa àti ilé wa wà ó.
onítọ́jú mi lèmi kọ ẹ fún. Bóyá ó onítọ́jú mi lèmi kọ ẹ fún. Onítọ́jú mi lèmi kọ ẹ fún. Kò má jẹun lójú ẹkún. Rárá, kò má jẹun lẹ́kẹ̀ òṣè òjàre. Ayọ̀láyọ̀ lèmi àti lèmi wà ó. Onítọ́jú mi lèmi kọ ẹ fún. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún óyá ẹ fi fún òun lónìí o. Kábíyèsí ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún óyá Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ẹ fi fún òun lónìí o. Tọkàntọkàn ẹ fi fún òun lónìí o. Bàbá Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Óyá o. Ó fi fún ìwọ lónìí o. Gbogbo ó fi fún ìwọ lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Jésù jẹ́ jẹ́kẹ́jẹ́ká mi. Òkú ó sọ mí láláyé. Ajára iyebíye ni òbí lẹ́mí padà. Ó yá dúpẹ́. Jésù jẹ́ jẹ́kẹ́jẹ́ká mi. Mo kú ó sọ mí láláyé. Ajára iyebíye ni òbí lẹ́mí padà. Ó ra ayé rẹ̀ padà sẹ́. Ó ra ayé ọmọ rẹ̀ padà sẹ́. Ó ra iṣẹ́ rẹ̀ padà sẹ́. Ọba tí ò tó kú fún ọ láyé. Ọba tí ò ní jẹ́ kí tiẹ̀ ó gbé. Ọba tí ò ní jẹ́ kí tiẹ̀ sọnù láyé. Óyá Jésù jẹ́ àṣẹ kéjèké mi. Òkú sọ mí dàláyé. Ẹ̀jẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù jẹ́ kéjèké mi. Òkú sọ mí dàláyé. Ẹ̀jẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe nínú ayé rẹ ni. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣé ó ṣé bàbá mi, ó ṣé o. Ẹni tó pọ̀ nípa àti agbára. Jésù ó ṣé lórí ayé mi sẹ́. Ó ṣé o bàbá mímọ́, ó ṣé o. Mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọpẹ́ ló ń fẹ́. Ọpẹ́ ló fẹ́ kó kọ́kọ́ fún òun. God want you to appreciate him. Ohun tó fẹ́ kó mú wá. Ohun tó fẹ́ kó mú wá. What the very thing that God wants you to bring before him is out of thanksgiving. Is out of that thanksgiving to him. Ọkàn ọpẹ́ that you want you to thank him for what he has done for you. I know you are believing God for many things. You are still trusting him for certain things in your life. O sì ń gbàgbọ́ fún àwọn kankan.
But that very position where you are this hour, that you give thanks to the Lord. You give praise to Him. You lift your voice in praise to Him. Thank Him for what He has done for you. Oh, Jehovah God, I thank you. My friend, that I'm going to give praise to Him. My friend, fún Jésù. Ó béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. That's what He wants from you, to just praise Him. Gbogbo mi, bóyá ń bá fún lówó sá. Máa fi fún Jésù tó gbà mí là. Ohun kankan tí èèyàn ń fún Ọlọ́run fún ara rẹ̀. The only thing from you to God is when you praise Him. That's the only thing that from you to Him. That's the only thing that you can give to Him. That is from you. All the rest is from Him. Is it money? Is it that your husband or your job? Is from Him. The only thing that is from you to God is when you praise Him. That's the only thing that is from you to Him. That's why He wants it from you. Praise me, thank me, give honor to me, worship me, because it's that from you. He can't force you to do that. It's a choice. If you can choose to praise Him, if you choose not to praise Him, no, it's okay. Many people are not praising Him, and He's not doing anything, but at the end, they will give account for Him. My feet for Jesus. And just exhort Him. Thank Him for the love of God towards you. Àánú tó worry. Àánú Ọlọ́run tó worry, that the grace of the mercy of God that locate your life, that found you. That mercy of God is the grace of God that locate you. Is the grace of God that open your eyes. Olóṣì olójú láti mọ̀nà yìí. Ó yá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Lift your voice and bless Him. Lift your voice and worship Him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Fẹ́ kó dúpẹ́. Thank Him for everything. Olúwa ṣeun. Lord, I thank you. Olúwa ṣeun. Lord, I worship you. Olúwa ṣeun. Lord, I worship you. Olúwa ṣeun. Lord, I thank you. Thank you, my Father. In Jesus' name, we pray. Ask the Lord, don't let my sin deny me of this blessing. The one thing the Lord told us in His word is that those that seek Him will find Him. He said it in His word that when you seek His face, you will surely find Him. That means God will not hide Himself from you.
Ọlọ́run ẹ̀ṣẹ̀ má jò dènà mi. Don't let my sin deny me of this blessing. As I seek your face, mo ṣe wá ọ jẹ́ n rí ọ. Let me see you, O God. Olúwa mo ṣe wá ọ wá l'Italia bá ó sàtàlẹ́bọ̀. Ó yá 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 ó yá. Orúkọ Jésù. As you seek God's face, Olúwa jẹ́ n rí ọ. Jẹ́ n rí ọ nínú ẹwà rẹ. Let me see your beauty. Let me see your glory. Jẹ́ n rí ọ nínú agbára rẹ. Let me see your power. Olúwa mú mi rí ọ lónìí. Mo fẹ́ rí ọ nínú agbára rẹ ni. I want to see you in a new dimension. Mo fẹ́ rí ọ ní ọ̀nà tó yàtọ̀. Ní ọ̀nà ìyanu tó kọjá òye ènìyàn sẹ́. I want to see you in a new dimension. In a way that beyond my reason. That beyond my thought. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ó dá kó rí Ọlọ́run yìí o. Ayabaka sàtàríàbò. Ó dá kí ayé rẹ kó bá pàdé. Ó dá kí ayé ọmọ rẹ kó bá pàdé. Lift your voice and talk to God. You must have that encounter with Jehovah God. Ó yá agbógun mi. Agbógun rẹ, apá ogun rẹ. Jẹ́ n rí ọ bàbá. Látàyàbò kàfà. The great mighty warrior. Let me see you in your power, in your glory. Ó yá fara rẹ hàn fún ayé mi sẹ́. Ẹ po orúkọ Jésù bí tẹ wà. Olúwa fagbára rẹ hàn. Fagbára rẹ hàn. Orúkọ Jésù. Mo fẹ́ rí ọnú agbára rẹ. I want to see you in your power. Mo fẹ́ rí ọnú ẹwà mímọ́ ìwọ Ọlọ́run alààyè. Mo fẹ́ rí ọ fẹ́ kó dáwọ́lé ayé mi. Fẹ́ kó mú gbogbo ọwọ́ ọ̀tá kúrò. I want you, God, to lay your hand upon my life. The hand of your power. The hand of your glory. The hand that will turn my life around. Somebody open your heart and pray. Olúwa jẹ́ n rí ọ. Jẹ́ n rí ọ. Oya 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 sikayaba kafaliaba. Porúkọ Jésù dáadáa. Oya porúkọ Jésù. Oya porúkọ that you want to see him in Jesus' name. We pray. Mo fẹ́ rí ọ. Oh, I want to see you. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ. Oh, Jésù. Jésù mi máa bọ̀. Oya oya. Mo fẹ́ rí ọ. I want to see you, Jesus. Jésù mi máa. Oya oya oya. Mo fẹ́ rí ọ. Jésù mi máa. Lórí ayé mi. Mo fẹ́ rí ọ. Bàbá. Jésù mi máa bọ̀. Oya oya. Mo fẹ́ rí ọ ní gbogbo ọ̀nà. Jésù mi máa. Òun ló fẹ́ rí sá. Mo fẹ́ rí ọ. Bàbá mi. Jésù mi máa. Oya bá mi túṣe sẹ́. Mo fẹ́ rí ọ. Oya bá mi wò sàn. Jésù mi máa. You want to see Jesus? Mo fẹ́ rí ọ. Manifest. Jésù mi máa. Oya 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 oya. Mo fẹ́ rí ọ. Lórí ilé mi ni. Jésù mi máa. Oya lórúkọ Jésù. Mo fẹ́ rí ọ. Jésù mi máa. Oya máa bọ̀ sẹ́. Mo fẹ́ rí ọ. Alààyè ló ń pè. Jésù mi máa. Let it descend, let it come down. Mo fẹ́ rí ọ. Ní gbogbo ọ̀nà mi. Jésù mi máa bọ̀. Bàbá mi máa. Mo fẹ́ rí ọ. Oya oya. Jésù mi máa bọ̀. Mo bọ̀ dá sí. Mo fẹ́ rí ọ. Jésù mi máa bọ̀. Bàbá ṣá a fẹ́ rí ọ. Olódùmarè ńlá. Jésù wá máa. Oya
kọ̀ṣẹ́. Mo fẹ́ rí ọ nínú ìyanu. Jésù mi máa nínú ògo rẹ níṣẹ́. Mo fẹ́ rí ọ ṣí ọkàn rẹ payá. Jésù mi máa bọ̀. Let Jesus mo fẹ́ rí ọ. Let it manifest itself to you. Jésù mi máa bọ̀. Orúkọ Jésù. Father, manifest yourself to me. Àmì tó bá fara rẹ̀ hàn fún ọ. Ó fi ìyanu hàn ní ayé rẹ ní. That means he will reveal his power over every situation of your life. Jésù jẹ́ rí ọnú agbára ńlá. Orúkọ Jésù, manifest yourself to me. In my situation, oh God. Olúwa fara ńlá fẹ́ agbára rẹ̀ hàn fún mi. Manifest yourself. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Let God manifest himself. Olúwa fara rẹ̀ hàn fún mi sẹ́. Ó gbé ogun yìí mì fún mi. Swallow this for me. Turn this around. Lord, make a way. Do this for me. Orúkọ Jésù. Olúwa fara rẹ̀ hàn. Matori abaka faul stider. Matori abaka perusekebo. Orúkọ Jésù. Olúwa fara rẹ̀ hàn. Oya. Lipari patelia boko perusida. Likeri baka paru sotoliado. Oya porúkọ Jésù. Olúwa fara rẹ̀. Manifest yourself. Manifest yourself. In the name of Jesus. Porúkọ Jésù dada. Olúwa fi ara rẹ̀ hàn. Fi ara rẹ̀ hàn fún mi. Porúkọ Jésù. Oya manifest yourself in my situation, oh God. Manifest yourself in my home, oh God. Fi ara rẹ̀ hàn lórí ayé mi bàbá. Fi ara rẹ̀ hàn lórí ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù. Olúwa fara rẹ̀ hàn fún mi. Porúkọ Jésù dáadáa. Oya ń bolo wa. Porúkọ Jésù yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹni tó ń pè kò ń ṣe Ọlọ́run òkú o. The one that is alive. It is only the living that can save the living. The dead cannot save the dead himself. It is only the living is the one that can save the dead also. Hallelujah. This God is alive. The one you are talking, ask God to manifest himself. It's time, oh God. Àkókò ti tó bàbá. Ó yá fi ara rẹ̀ hàn ní gbogbo ọ̀nà mi gbogbo. Àkókò ti tó bàbá. Bẹ́ẹ̀ kó bú jáde bí Ọlọ́run. I want you to manifest yourself in my life. I want to see you in a new dimension. Mo fẹ́ rí ọ ní ọ̀nà tí mi ti rí ọ rí. Mo fẹ́ rí ọ ní ọ̀nà tí mi ti rí ọ rí. I want to see you in a new way that I have not experienced you. Ọ̀nà tí mi ti rí ìwọ Ọlọ́run rí. Bẹ́ẹ̀ kó fi ara rẹ̀ hàn fún mi sẹ́. Bẹ́ẹ̀ kó jẹ́wọ́ agbára rẹ̀. Oh, matali abako faru satali abo. Mo fẹ́ rí ọ lórí ìdáwọ́lé mi gbogbo. Ó dá kí ọwọ́ òkùnkùn kó kúrò. Mo fẹ́ rí ọ nínú ìrìn àjò mi yìí. Mẹ́kọ̀ ọ̀nà kó là fún mi ń bẹ. I want you, God, to manifest yourself in my journey. I want you to turn that things around. I want you to make it happen. Mo fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Mo fẹ́ kó mú ṣẹlẹ̀. Lord, make it happen, oh God. Pé mi náà dọ̀lọ́mọ láyé. Oh, Masaida Paul Sidekaya. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa jẹ́ kí n rí ọ. Jẹ́ ó ṣẹlẹ̀. Kí ìyanu mi dé. That your miracle manifest. That your doors open. That your ways open. Orúkọ Jésù dada. Father, manifest yourself. Ẹ má bú jáde nínú agbára ńlá. Ẹ má bú jáde nínú ògo rẹ. Ẹ má bú jáde nínú ẹwà rẹ sẹ́. Manifest yourself. Lord, manifest yourself. Porúkọ Jésù. Literi abaka fiu sikaba. Literi abaka ndere boko payabo. Porúkọ Jésù. The Lord God of heaven to manifest himself, to manifest his power. In Jesus' name, we pray. I want to lift our voice and talk to God. Lord, it's time. Show forth your power. When you see the power of God, your problem will not able to stand it.
ó dán kí ìṣòro yẹn kó pòórá ni. Òkun rí Olúwa bó ń bọ̀, ó fèrè fẹ́ àtòkè kéékèèké àtòkè ńlá níwájú Olúwa, wọ́n gbági ni. There is no one. When God show up, your problem will disappear. Ọ̀tá rẹ yóò pàǹjì, bẹ́ẹ̀ ni ọ̀tá rẹ yóò wọlé pàápàá. Olúwa fi agbára rẹ hàn lórí ayé mi. Olúwa fi agbára rẹ hàn. Lord, show forth your power. Olúwa fi agbára hàn ní ìrìn àjò mi. Agbára ńlá, that mighty power that will break the yoke of enemy. Agbára ńlá, that mighty power that will turn my life around. Agbára ńlá, èyí tí ó mú mi lu àlùyọ láyé. Agbára rẹ ńlá, Messiah, èyí tí ó fún mi ní ìrì ayé mi. Father, manifest your power. Mẹ́kọ̀ọ́ fi agbára rẹ hàn fún mi. Ohun táyé sọ pé ó ti parí yìí. That what the enemy said is finished. Ohun táyé sọ pé ó ti tán yìí. Ní orúkọ Jésù, manifest your power and turn things around. Manifest your power and take me there. Manifest your power and give it to me. Ó dán fi agbára rẹ hàn kó o mú mi débẹ̀. Fi agbára rẹ hàn kó o mú lé mi lọ́wọ́. Fi agbára rẹ hàn kó o gbà fún mi. Borúkọ Jésù mi tó wà sí. Ó yá ò gbọ́dọ̀ jìyà láyé. Ẹnu ẹ̀gàn kókò lórí ayé rẹ ni. Ó yá porúkọ Jésù yẹn. Olúwa fa agbára ńlá rẹ hàn. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá bẹ́ẹ̀ kó gbàdúà. He said you have to pray. You yourself, you have to pray. You know, if you say, oh, Pastor, pray for me, it's okay. I'll pray for you. But you have to pray. You yourself have to pray. Hallelujah. You yourself have to pray. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ṣí. Let the doors open. Ìwọ ilẹ̀kùn ayé mi ṣí fún rere. Ìwọ ilẹ̀kùn ṣí. Let the doors of my miracle open. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí mi ṣí sílẹ̀ fún mi. Mo fẹ́ wọnú ẹ̀ lọ. I want to enter into it. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí mi ṣí. Gbogbo agbára tó tì mọ́ mi. Every power that locked it. Every power, gbogbo agbára tó tilẹ̀kùn mọ́. Gbogbo agbára tó tilẹ̀kùn àlùyọ mọ́. Ìwọ agbára náà bàjẹ́. Let my doors open. Ìwọ ilẹ̀kùn mi ṣí sílẹ̀. Ẹ porúkọ Jésù. Àkókò eré tó. It's time for my miracle. Àkókò ìyanu mi tó. Àkókò láti gbà tó. Àkókò láti wọnú rẹ̀ tó. It's time for me to receive. It's time for me to enter. It's time for me to get there. Porúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí mi. Ó yá ṣí sílẹ̀. Let those doors open. Let that door open. Masidi abakushikiri abokapayabo. Libando rebeketeli bakapiru saida. Porúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn mi ṣí. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí mi ṣí. Ask the Lord that your doors must open. That doors of your miracle must open. Porúkọ Jésù. Ó yá ṣí sílẹ̀. Gbogbo agbára tó tì mọ́ mi. Agbára náà ṣègbé. Gbogbo agbára tó sọ kọ́kọ́rọ́ nù. Ó yá. Agbára náà ṣègbé. Every power that lock that door in you. That lock the door of progress. That lock the door of success upon your life. That don't want you to enter. Ìwọ agbára náà ṣègbé. Let that power be destroyed. Let that power be destroyed. Ìwọ agbára náà sọnù. Agbára náà bàjẹ́. Lórí mi lónìí. Ní orúkọ Jésù. Jẹ́ kí agbára náà kó ṣègbé. Let that power be destroyed. Let that power be destroyed over my life. Let that power be destroyed. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ ẹnìkan gbàdúrà. Ogun tó lóun ò ní gbọ́ yìí. Olúwa mọ́sọ fún mi sẹ́. That battle in your life that is disagreeing with you. Say no, you're not going to move forward. As I'm praying, like a pot, ìkòkò, bẹ́ẹ̀ pọ́n rí ìkòkò mọ́lẹ̀. Ìkòkò yẹn ohun tí mo gbọ́ lórí ẹ̀ ni pé
ohun tó ń rì sínú ayé ènìyàn, ohun tó ń rì sínú ayé èèyàn, ìkòkò ilẹ̀ náà rì mọ́ o. That pot was, was put in the ground, but the voice that I hear upon that pot, ohun tó ń rì sínú ayé èèyàn, ìkòkò yẹn wá ń yọ èéfín. Bẹ́ẹ̀ ni ìkòkò yẹn, that the same part begin to have a smoke. Ó wá ń yọ èéfín. Lórúkọ Jésù kí Ọlọ́run kó gbé jáde kúrò nínú ayé rẹ̀. Ilẹ̀ náà rì mọ́, ṣùgbọ́n ohun tán rì bọ́nú ayé èèyàn, gbogbo ohun tá a gbé sínú ayé ẹ, gbogbo ohun tá a gbé sínú ayé ẹ, whatever the enemy have put in your life, kí Ọlọ́run ẹ̀mí kó bà iṣẹ́ yẹn jẹ́ lórí ayé rẹ sẹ́. Let God begin to destroy it. Let God of heaven begin to destroy it. Ohun tí a gbé sínú ayé mi, ohun tí a gbé sínú ìrìn àjò mi, whatever the enemy have put in my life, ohun tí a gbé sínú ayé mi sẹ́, ohun tí a gbé sínú ayé mi, Olúwa gbé kúrò. Orúkọ Jésù, Olúwa gbé kúrò. I'm very sorry, I think I mute the phone line. Those on the phone line, you can return back. I just discovered that the phone line has been muted. Then you can go back again. Mute. Hallelujah. Orúkọ Jésù, ohun tí a gbé sínú ayé mi, whatever the enemy has put into your life, ohun tí a gbé sínú ìrìn àjò mi, Olúwa gbé kúrò. Má bá ń gbé ohun tí a gbé sínú ayé mi, whatever the enemy has put into your life, Olúwa bá ń gbé kúrò. Mo ní ọ̀pọ̀lọpọ̀ o kò mọ̀ pé nǹkan ń ṣe ẹni bọ̀ tó mọ bó ṣe ṣẹlẹ̀. You don't know, you just know something is going on in your life, but you don't know what it is. Lónìí, má bá ń gbé kúrò. Ohun tí a gbé sínú ayé mi tó lòdì, ẹ̀yin ogun rẹ bá ń gbé. Ask the Lord Jehovah God to remove it. Whatever the enemy have put into your life, ohun tí a fi sí ìrìn àjò mi, ohun tí ayé gbé lé mi lọ́wọ́, ask the Lord to remove it. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbé kúrò. Ohun tí a gbé sínú ayé mi gbé kúrò. Mashida bakatayabo, likari abakamfa o satiri abakapalia. Orúkọ Jésù dára, ó yẹ mú kúrò sẹ́. Ohun tí a gbé sínú ayé mi, ẹ̀mí má mú kúrò. Ẹ porúkọ Jésù. Ohun tí a gbé sínú ayé mi, ó yá. Litaya bakafauria. Porúkọ Jésù, ó yá gbé kúrò. Porúkọ Jésù, ó yá. Ohun tí a gbé sínú iṣẹ́ mi, èjì òjò ga. Ohun tí a gbé sí ìrìn àjò mi, ní orúkọ Jésù. Ask the Lord to remove it. The Lord must remove it. Everything that contrary, every works of the devil, every power of darkness, every hand of failure. Ó yá. Ẹ jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Àdùnwọ̀nú ayé mi lọ. Ìkorò jáde. Àdùnwọ̀nú ayé mi lọ. Ìkorò jáde. Àdùnwọ̀nú ayé mi lọ. Ó yá. Ìkorò jáde. Àdùnwọ̀nú ayé mi lọ. Àdùnwọ̀nú ayé mi lọ. Àdùnwọ̀nú iṣẹ́ mi lọ. Ó gbọ́dọ̀ ṣe lásán láyé. Àdùnwọ̀nú ayé mi lọ. You cannot just be there. Blessing must follow. Àdùnwọ̀nú iṣẹ́ mi lọ. Lórí ayé rẹ̀ ni mo wí o. Àdùnwọ̀nú ayé mi lọ. Wọ ìkorò jáde lórúkọ Jésù. Àdùnwọ̀nú ayé mi lọ. Ìkorò àgọ́ ara. Màtíríà bá kàrí àdùnwọ̀nú ayé mi lọ. Ìwọ ìkorò àìsàn, ìtìjú, àdùnwọ̀nú, failure, disappointment, factor load. Ó yẹ jáde sá. Àṣetì, ó yá jáde. Àdùnwọ̀, ó yá lórúkọ Jésù. Àdùnwọ̀nú ayé mi lọ. Ìkorò lórí ayé mi o. Àdùnwọ̀nú ayé mi lọ.
lórúkọ Jésù. Oya ya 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 lórúkọ Jésù. Àdùnwọ́nú ayé mi lọ lórúkọ Jésù ni mo gbàdúrà o. Àdùnwọ́nú ayé mi lọ. In the name of Jesus I pray. Àdùnwọ́nú ayé mi lọ. Oya ya ọwọ́ ìkorò. Oya àdùnwọ́nú ayé mi lọ. Ọwọ́ ìtìjú lórí ayé mi o. Àdùnwọ́nú ayé mi lọ. Ọwọ́ ẹ̀gàn lórí ayé rẹ o. Àdùnwọ́nú oya lórúkọ Jésù. Àdùnwọ́nú ayé mi lọ. Ìwọ ìkorò oya jáde. Àdùnwọ́nú ayé mi lọ. Ìwọ ìbànújẹ́ oya kẹ́rù rẹ. Àdùnwọ́nú oya ya ogun ọ̀run wọlé wá. Àdùnwọ́nú let the host of God enter into your life. Àdùnwọ́nú ayé mi lọ sáà. Lórí ìrìn àjò rẹ lórúkọ Jésù. Àdùnwọ́nú ayé mi lọ. Gbogbo èèyàn gbàdúrà. Àdùnwọ́nú ayé mi lọ. Ọwọ́ ìkorò ó yá jáde. Àdùnwọ́nú every hand of bitterness and sorrow, every hand of disappointment, every hand of failure, hear the voice of God. Oh yeah, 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 gbẹ̀rù rẹ̀ sá. Àpèmọ́ra ní tèmi jìnnì láyé. Àdùnwọ́nú ayé mi lọ. Ó yá pèmọ́ra rẹ̀. Ó yá àdùnwọ́nú ilé mi lọ. I say call it out for yourself. Àdùnwọ́nú lórí iṣẹ́ mi ni o. Ó yá wọlé. Àdùnwọ́nú ayé mi lọ. Lórí ilé mi o. Ó yá wọlé. Ọmọ ṣídàbà nínú ayé àwọn èèyàn yìí. Ó yá wọlé sáà. Lórí iṣẹ́ wọn o. Ó yá wọlé. Let fulfillment, let fruitfulness, let blessing, let favor enter into your life. Ó yá wọlé lórúkọ Jésù. Ṣídàbà. Ó yá. Àdùnwọ́nú ayé mi lọ. Àdùnwọ́nú ayé mi lọ. Ẹnìkan Olúwa ní pé òun ó ja okùn yẹn. Olúwa ní òun ó ja okùn yẹn. Every rope of darkness over your life, the Lord will cut it off. But everything that tie your life down, the Lord will cut it off. Olúwa ní òun ó ja okùn yẹn. Máa já okùn yẹn. Okùn tó so ọ́ mọ́lẹ̀, Olúwa kó já dànù. Kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ lára rẹ̀. Let the word of him come to pass in your life. Gbogbo okùn tó so ayé ẹni mọ́lẹ̀ tí ò já ayé ẹni dìde. Gbogbo okùn náà kó já. Okùn náà kó já lọ́wọ́lọ́wọ́ báyìí. Let there be deliverance right now. Ìtúsílẹ̀ kó rẹ̀ ríṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Let there be deliverance right now in the name of Jesus. Let there be deliverance right now. Okùn tó so ọwọ́ rẹ tó dojú ọwọ́ délẹ̀. Let there be deliverance right now. Okùn náà kó já, adùn kó wọlé o. Ìwọ okùn ìjà, ìwọ okùn àṣetì ìjà, ìwọ okùn àrọ́mọbí ìjà, àìrọ́kọ ìjà, àìníwèé ìgbélu ìjà, failure, disappointment. Let every rope of darkness in any area that enemy have tied your life, that have tied your dream down, today let God begin to lose you. In the name of Jesus, Olúwa tú ọ sílẹ̀, be free. Okùn náà kó já, okùn tó dé ayé ẹni mọ́lẹ̀, èyí tó jẹ́ kí ayé ẹni gbáre. Every rope of evil, failure and disappointment, let God set you free from every battle, from every shame. Let God set your life free. May your life begin to be free. Kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa mo ní ìkòkò yẹn ń rú oyún èéfín. Àbí oyún èéfín. Ohun tó ń fẹ́ lù ọ́ lórúkọ Jésù kó padà.
let it return back to the sender. Ohun tó ń fẹ́ sí ọ̀nà tó mú ọ̀nà dúdú. Ohun tó ń fẹ́ sí ọ̀nà tó ń dire lọ́wọ́ tó jẹ́ kí orí ọ̀nà kó parẹ́, let it disappear. I pray, let it disappear. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára. Manifest your power. Jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára. Lift your voice. Manifest your power. Jẹ́wọ́ agbára rẹ o. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára. Oya jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára. Kábíyèsí Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára. Oya jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára. Let God manifest His power. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára. Lórí ayé mi jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára rẹ. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ bá ń fàyà. Let God tear it down. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ bá ń mo ní tí ìtúsílẹ̀ rẹ bá ṣẹlẹ̀. Now if we receive your deliverance, you will be able to enter where you're supposed to be. When deliverance happen in your life, you are able to be where you're supposed to be. Until the children of Israel were free, they were not able to exercise their freedom until they received their freedom. Now that's the time they're able to exercise their freedom. Ẹ porúkọ Jésù, gbogbo àkọlé lára mi, every sign, gbogbo àkọlé, every sign over me, gbogbo àkọlé lára mi, Olúwa parẹ́. Kí ìtúsílẹ̀ ẹ ṣẹ lára rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àkọlé ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹlòmíì ò rí, tí o ò rí ẹlòmíì ń rí. That very thing that you don't see, people see it in your life. They look at you. Oh, this person, no, I don't want to associate myself. You say, why? I just don't connect. Gbogbo àkọlé lára rẹ, gbogbo àkọlé òkùnkùn. Every sign of enemy, every mark of evil, gbogbo àkọlé òkùnkùn lára mi, Olúwa parẹ́. Olúwa parẹ́. Let your deliverance begin this hour. Ìtúsílẹ̀ rẹ kó ṣẹlẹ̀, kó dé interview kan máa tán ní ẹ̀dá gbogbo gbà. Àkọlé òkùnkùn kó parẹ́. Kó wá ṣiṣẹ́ títí kó má rí iṣẹ́. Ó jẹ́ pé wọ nìkan ni a kù díẹ̀ kó bọ́ sí wọn ló tì. Lórúkọ Jésù, gbogbo àkọlé òkùnkùn, every sign of enemy over my life disappear. Olúwa mú gbogbo àkọlé òkùnkùn kúrò lára mi. That sign of evil, gbogbo àmìkámì, every mark of evil, gbogbo àkọlé tí ayé kọlé mi lára, gbogbo àkọlé lára mi lórí iṣẹ́ mi, gbogbo àkọlé lórí ìdáwọ́lé mi, gbogbo àkọlé tó lòdì. Let God remove every evil sign from you. Orúkọ Jésù dáadáa. Ask the Lord to remove that evil sign from your life. Gbogbo àkọlé òkùnkùn mú kúrò. Olódùmarè mú àkọlé òkùnkùn kúrò lára mi. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. The Lord God of heaven take it away. Every evil sign, every evil mark, in the name of Jesus. Gbogbo àkọlé òkùnkùn. My Father, remove it in my life. You don't see what people see in your life. You tayada ya ishada. Mayoka piru sikaba. The diaria go feel stadia.
Every evil mark that run away my helpers. Ètò mú àwọn olóore mi sá fún mi. Every evil mark, gbogbo àkọlé òkùnkùn. Ètò mú gbogbo lé kókó. Ètò òjẹun rálàánú. Ríàbà, ṣàtìríàbà káfàlíà. Óyá. Gbogbo àkọlé òkùnkùn lára ọmọ. Ní orúkọ Jésù. Every evil sign in your family, in the life of your children, right now, my Father, do the work of deliverance now. Do the work of deliverance now. Do the work of liberty now. Do the work of freedom now. Ní orúkọ Jésù, ṣiṣẹ́ ìtúsílẹ̀ rẹ̀. Óyá bàbá, nínú ara mi, nínú àgọ́ ara mi, nínú ayé mi lọ́wọ́. As the Lord, iṣẹ́ ìtúsílẹ̀ agbára ní orúkọ Jésù, èyí tí ó pa gbogbo àkọlé òkùnkùn rẹ̀. Ní orúkọ Jésù, èyí tí ó ń gbogbo àmì òkùnkùn kúrò. That will remove every sign of evil, every sign of failure, every mark of evil, every mark of darkness. Gbogbo àkọlé òkùnkùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ parẹ́, disappear in the name of Jesus. Every evil mark that delayed this blessing, that delayed the favor of God, that delayed my miracle, that delayed my testimony. Ní orúkọ Jésù, gbogbo àkọlé òkùnkùn, óyá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àkọlé òkùnkùn nínú ìran, nínú ìdílé, óyá. Nínú ẹbí, gbogbo àkọlé òkùnkùn, every mark of evil, every mark of failure, every mark of stagnancy, in the name of Jesus, that take hold of your life, that take hold of your dream, that take hold of your children, right now, we command, let it disappear. Óyá, ẹ parẹ́, gbogbo àkọlé yìí, ẹ parẹ́, gbogbo àkọlé yìí, ẹ parẹ́. Èyí tí ó darí olóore síbòmíì. Ṣáìdà bó kó pẹ̀rọ ṣáìdà. Èyí tí ó ń darí olóore síbòmíì. Olóore tó yẹ kó wá bẹ tó bá ti rí àkọlé yìí. Mi wá síbí. That mark, that evil mark that redirect your life, your helpers to someone else. The one that's supposed to help you. The one that's supposed to come to you. Gbogbo àkọlé lára rẹ̀. Ètò ń dá olóore padà. Ẹ má wá bá o. Don't come to her. Don't come to him. That redirect your helpers to somewhere else. The one that's supposed to help you. Tó máa ń jẹ́ kí àwọn míì sọ̀rọ̀. Tó máa ń jẹ́ kó ń sọ̀rọ̀ míì tó yàtọ̀ sóhun tó fẹ́. Let that mark remove from you. Gbogbo àmì tó bẹ lára rẹ, gbogbo àkọlé, ẹ má ràn lọ́wọ́ o. Gbogbo àkọlé, don't help her. Every evil mark around my life, every evil mark, gbogbo àkọlé tí ń lé àwọn olóore mi sá, that is sending your helpers away from you. Gbogbo àkọlé tí ń bẹ lára mi, èyí tí ò jẹ́ rẹ̀ tó bá ń gbẹ́rù mi láyé. That you don't see the one that will help you to carry your load. We pray this hour. Let it be removed now. Let it be removed now. Gbogbo àkọlé yìí, ó yá parẹ́. Let that mark be removed. Gbogbo àkọlé yìí, ó yá parẹ́. Gbogbo àkọlé tí ń lé orílẹ̀ sá. Every evil mark, sending the helpers of your life, sending the helpers of your dreams away from you, away from your life, away from your children, away from your work. Today, let that power be destroyed. Let that power be destroyed. Let that power be destroyed. Thank you, everlasting Father. In Jesus' name, we pray. Look at it. It's not easier that night. He told you that you have to take it by force. Do you think that Jacob just have it easy like that? No. He fought to get it. He fought. Hallelujah. Remember, the angel told him, let me go. Let me go. He said, no, I will not let you go. Let me go. Enemy don't want to release. You are the one that will not going to agree. What they enjoy is for your life to remain like that. And if you don't say no, the life will continue like that until you begin to say no. Until you begin to say no, I disagree. Ele o n ṣe tèmi.
eléyìí ò ń ṣe tèmi, eléyìí ò ń ṣe tèmi. This is not my, oh God. Olúwa, dá mi má bànújẹ́ o. Ẹlẹ́dàá mi, dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ìyà, God did not create it. God did not protect you to be in that position. God did not put you there. Olúwa, dá mi má bànújẹ́. Olúwa, dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ìyà, óyá óyá. Olúwa, dá mi má bànújẹ́. Let sorrow be far away. Olúwa, dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ìyà, ìyà, gbogbo agbára dàrú àjẹrẹ nírú. Gbogbo agbára dàrú àjẹrẹ nírú. Gbogbo agbára dàrú àjẹrẹ nírú. Bó ṣe rò kọ́ ló ṣẹlẹ̀. Bó ṣe fẹ́ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Gbogbo agbára tí ń ṣe ìbàjẹ́ yìí lórí ayé rẹ̀ o. Let the power be destroyed and consumed by fire. Let the power be destroyed and consumed by fire. Olúwa, dá mi má bànújẹ́. Òpè eléyìí mọ́ mi. Òpè eléyìí tèmi sá. Òpè eléyìí tọmọ mi. Onítayá mi rèé. Olúwa, dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. You must come out. Olúwa, dá mi má bànújẹ́. Kó rárá mi. Olúwa, dá mi má bànújẹ́. Ní kí n wà lórílẹ̀-èdè láìsàn èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Ìyà, ìyà, ọ̀nà àbáyọ mi dà. Your way out. Ọ̀nà àbáyọ mi dà bàbá mi. Ọ̀nà àṣeyọrí àwọn èèyàn yìí dà sẹ́. Why is there a way out, oh God? Olúwa, dá mi má bànújẹ́ o. Olúwa, pẹ̀lẹ́ mi mọ́ mi láyé o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Óyá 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 o. Olúwa, dá mi má bànújẹ́. Ọlọ́run mi, dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Ìyà, ìyà, èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ. Ìyà, óyá óyá, èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Óyá óyá sọ fún èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Ìyà, kọ́má o. Èṣù ló ṣe kà o. Bàbá fà mí yọ. Ìyà, ìyà, ó ní dákí ìkorò tó jáde. Ó ní dákí ìbànújẹ́ ayé rẹ̀ kó sọnù. Let your sorrow disappear. Ó ní dákí àṣetì kó gbàgbé ayé rẹ̀ o. Óyá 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 lórúkọ Jésù. Ó dàgbà lágbára kó farahàn lórí ayé rẹ̀ nínú bí o. That Lord Jehovah God to manifest himself in your life. Ó di dandan kí ogun ayé rẹ̀ kó wọlé lọ. Kó má ṣe gbérí mọ́, kó má ṣe dìde mọ́, kó má ṣe sọ̀rọ̀ mọ́. Óyá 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 lórúkọ Jésù. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Kíyà, kíyà, èṣù ló ṣe kà o. Bàbá fà mí yọ. Kíyà, óyá, fà mí yọ. Kíyà, kíyà, kíyà o. Fà mí. You must come out of it. In this year, in this month, this hour, in this prayer, right now, in the name of Jesus, fà mí yọ. Kíyà, kíyà, fà mí
mi yọ kíákíá. Ẹ porúkọ Jésù. Ìwọ ogun ìṣẹ́ lónìí o. Let this battle be over. Ìwọ ogun ìṣẹ́ lónìí o. Let this battle be over. It can be over if you believe it. That battle can come to an end. You don't have to hear thunder. You don't have to hear like something making noise before you know that wherever ogun ayé á disappear. Wẹ́rẹ́ ló kúkú wọlé. Bó ṣe wọlé náà yóò gbórí jáde. Bẹ́ẹ̀ ni ogun ayé mi ó yá pòórá disappear. Pòórá pátápátá àkókò ti tó pòórá. Sọnù pátá dohun ìgbàgbé. Let failure be the things of the past in my life from this moment. Let go dohun ìgbàgbé kó pòórá. Let it disappear. Let my battle disappear. Oh, gbọ́dọ̀ rí mọ́. Oh, gbọ́dọ̀, that's no trace of it anymore. No trace of it anymore. Borúkọ Jésù kó pòórá. Ìwọ àṣetì àtàmúbọ̀. Ní orúkọ Jésù ìwọ àgàn àti àṣetì ìwọ àìsàn. Ìwọ agbárakágbára. Ìwọ ìpakípa. Ìwọ ètékété. Ìwọ àbákàbá òkùnkùn. Ìwọ wọ́kọ́wọ́. Gbogbo òǹkóhùn. Gbogbo agbárakágbára. Gbogbo iṣẹ́ òkùnkùn. Gbogbo agbára òkùnkùn. Lórí ayé mi pòórá. Let it disappear. Oya. Let it disappear. Ribaka palu sikapayala. Oh, gbọ́dọ̀ gbúrú ẹ̀ mọ́. Oh, gbọ́dọ̀ rí mọ́. You must come out of where you are. I said that place, your life must come out. Oh, that place don't fit your life. Iye ò tọ́ sí ọ. Iye ò tọ́ sí ọmọ rẹ. Ilé ò tọ́ sí ọ. Nínàlámàkà, that very thing did not fit you. That thing must disappear. Failure must disappear. Àìníwèé ìgbélu ó yẹ kó disappear nù ayé ẹ̀. In that list of that people, kó Ọlọ́run kó mú ọ jáde mbẹ̀. You know people have a list of life. You know people have a list. You come out of your own. Oh, the list of people. Àwọn tó ti lọ́mọ, àwọn tó lọ́kọ, àwọn tó níwèé ìgbélu. You will come out of that list. Agbá tó fi ọ sí list yẹn, you will come out of that very list. You will come out of it in Jesus' name. You will come out of that very list. You will come out. Your life will come out of that list. Your name will be wiped off out of that place. In that place of failure. Orúkọ rẹ yóò parẹ́ pátápátá ńbẹ̀. Orúkọ ọ̀ràn rẹ yóò parẹ́. Rikataria bakafiro starikaya. You will come out of that list. That list of that people. You will come out. You will come out. You will come out. Your life will come out. Your dream will come out. I say you will come out. Wá jáde ńbẹ̀. Orúkọ rẹ máa parẹ́ kúrò ńbẹ̀. Yóò parẹ́ kúrò. Nú ẹlẹ́gbẹ́ aláṣetì. Oya lẹ́gbẹ́ alámùbọ́. Oya. You will come out. Your name will be clean out of that place. No more your name will be there. No more that your name will be mentioned there. No more that you will see yourself there. No more that your life will be there. No more that your children will be there. I declare, in the name of Jesus, orúkọ rẹ kó kúrò ńbẹ̀. Orúkọ rẹ kó kúrò ńbẹ̀. Ayé rẹ kó kúrò ńbẹ̀. Nílẹ̀ẹ́lẹ̀, ayabagaba, lídàgàbàgàbà, lísèkètèlébò, màtọ́ríàbàkàtà, lítẹ́ríàbà, óyá dìde, jáde ńbẹ̀. That man that was there for 38 years, among those people, that one day the Lord brought him out. He came out of that place, out of the list of people that gathered there, out of the people that put themselves there. One day, the Lord brought him out. Today, you will come out of your own. Among the list of that people, among that list of that many people, today you will come out of it. Ikata, where you desire to be. In the list of people that your heart long for. In the list of people that you pray for. In the list of people that you wish for in your life. Today, let your name be there now. In the name of Jesus. Oh, I don't know. Tell the Lord. Begin to tell the Lord your own. Lẹ́gbẹ̀ẹ́ àwọn tó lọ́mọ láyé ni o. Ẹ bá ń forúkọ mi bẹ̀. Oya. Lẹ́gbẹ̀ẹ́ àwọn tó lọ́kọ. Àwọn tára wọn pé ẹ porúkọ Jésù
Libaliaba, Tikaba. Now begin to open your mouth. That also put your name there. That also put your name, the list you want to be, among the people that you want to be, among the people that you want your life to be. Enough is enough. Enough of trouble. Enough of that failure. Enough of that stagnancy. Enough of that disappointment. Open your mouth and pray. Among that list, Rotadia Bakafalia, Mesonde Rebocopedia, in the name of Jesus. In the name of Jesus. Thank you, my Father. I believe the showers of blessing is working. If you are there, say amen. If you are there, say amen. Let Jehovah God reign in your life. Let Jehovah God reign in your home. What else can you do? What else can you do? Living your life to please the Lord, number one. Now seeking Him, having a relationship with Him, number two. And talking to Him. What else can you? What else you want to do again? Once you have surrendered your life to Him, but you are believing that He's the one that will do it, let Him begin to do it now. Every hand of bitterness disappear. Call in that name of Jesus. Every power blocking my blessing. It's not that God is not giving it to you. He's giving that thing to you. But the power that don't want to allow you to receive it. Every wings, every power that is blocking the what that Lord want to give to me. When God say to you, ask, He want to give to you. God want to give. That's why He told you to ask. I believe 100% that He want to give that very thing to you. That's why you told us, ask, and it shall be given to you. Now tell the Lord, let that power be consumed by fire. May you receive it. May you receive it. Make the impossibility be possible. Kò ṣeé ṣe mọ́ kó ṣeé ṣe fún ọ. Wọ́n rí mọ́ kí ìwọ rí. Wọ́n ń gbà mọ́ kí ìwọ gbà. Wọ́n ń débẹ̀ kó o débẹ̀. Wọ́n ń kọjá bẹ̀ kó o kọjá ẹ̀. Ai! Masaida bakura basida kalia. Nanya bako perostaka power staida. Wa ila katiri adiada kataya. Le deli abokombe rosteke yokotoya. Ní orúkọ Jésù mo pa ní àṣẹ fún ẹnìkan lọ́wọ́ báyìí. Gbogbo ẹrù tó gbèrú. Every load upon you, let God take it away. Gbogbo ẹrù tó gba ọrùn lójú ẹ, that take away your sleep. Gbogbo ẹrù tó gbèrú tó gba ọrùn lójú ẹ, that rob you of that your sleep. Today, kíta yaba síndèrè boko payabo. Kólúwa kó gbé ẹrù yẹn kó lórí ẹ. Ó yá kólúwa kó gbà. Oṣù yìí parí. This is the last day of the month. Ogun yẹn ayé ẹ kó bá lọ. Ní tàlíàbà kó sàtáyà ìdààmú ẹ. Your trouble, everything that is going on in your life must go with this very month. This is the last day in the month. Ogun ayé rẹ kó bá oṣù yìí lọ bẹ́ẹ̀. Let it go with it. Kó má padà mọ́. Kó má gbèrí mọ́. Let it go with it. Kó má padà mọ́. Kó má gbèrí mọ́. Ohun tó fẹ́ yẹ kó bá oṣù yìí lọ. Hi! Insider. While you carry power insider. That very thing that you don't want in your life. Kó bá oṣù April lọ.
April 2019 ìdààmú rẹ kó ba lọ bẹ́ẹ̀ àṣẹ Olódùmarè ni let it go with it, let it go with it. Ikataya bagaba lisedi bakofero saya letalia bakata. This is the last day in the month of April 2019. Whatever thing that have been troubling your life, whatever thing that have been troubling your journey, must go with it. Mo ní kó bá lọ, kó bá oṣù rìn bẹ́ẹ̀, kó bá oṣù rìn bẹ́ẹ̀, àṣẹ ti ayé rẹ kó bá rìn bẹ́ẹ̀, ìdíwọ́ kó bá rìn, ìdààmú kó bá rìn, ẹrù ẹ kó bá rìn, kó bá oṣù lọ bẹ́ẹ̀. Ohun tuntun kó ṣẹlẹ̀ ní ìrìn àjò ayé rẹ. Let a new thing begin in your life. Thank you, my Father. Now I want you to get that honey. I told you, get that honey. Honey, honey, honey. Honey, honey, honey. Hallelujah. Get it. Sọ pé Jésù, wọ́n tó fún adùn fún ahọ́n mi láti mọ̀. I told you if you can taste that thing, you know, if you can that thing in your mouth, tó bá fi lè dùn lẹ́nu ẹ̀, ó dùn kó dùn jáde. You know, I know this prayer is for somebody. Write it down. You will hear the testimony. You will see. I know when God wants to do something, He will say, pray. That means somebody is about to enter into his own blessing. That's why I don't play with them. I don't know whether it's you. But I know when you reach out in faith, it can be you. Jesus was going somewhere. He was up to a place. When that woman reached out with faith to God, Jesus was up to something, to somewhere else. When that woman decided in her heart, let me touch the hem of the garment of this man. Jesus is not for her, but she reached out in faith. So you can connect and receive your own. Tọ́lọ́run bá sọ pé àdúrà ìfẹ́ nìkan ni ìwọ náà lè rí tiẹ̀ gbà, ó lè sọ di tiẹ̀ mọ́ ọ lọ́wọ́. If your heart is really open to it, and your heart is longing for it to receive, to get it, Jesus is ready to wait on you and to release to you. And Jesus waited on her. Ta ló fọwọ́ kàn mí? Nǹkan jáde, àṣẹ jáde, agbára jáde. Something was released. Agbára, ó mọ̀ pé nǹkan jáde lára wọn. Because ìgbàgbọ́ ló fi gbà á. Gbogbo ẹ̀kọ́ ta ló wá fọwọ́ kàn ẹ̀. There are many people here. People are touching you already. He said, no, I know what I'm talking about. Something went out of me. Nǹkan jáde lára mi. Nǹkan jáde o. Arábìnrin pé èmi ni Olúwa. Èmi ni Olúwa. Ìgbàgbọ́ gbé nǹkan gbẹngbẹngbẹ lọ. Ìgbàgbọ́ rẹ̀. Ó ní o greater faith, woman. Your faith have made thee whole. Great is thy faith. Ìgbàgbọ́ rẹ̀ lágbára. Tí n bá lè fọ́ ọkàn. Ohun táyé ò lè rí ṣe inú ayé rẹ̀ kí Jésù ṣe fún ọ lọ́wọ́lọ́wọ́. Ṣàmì dáadáa. See, that thing that people cannot do, that very thing that you cannot do for yourself, let Jesus do it now. The woman, if you look at that scripture, she already suffered already in the hand of many for 12 years. She has suffered a lot in the hand of physician, and there is no healing. She has prayed, do all kind of stuff. Oh, there is no healing. But that Jesus, and that the same Jesus is there where you are. That the same Jesus is here this hour, is hearing you this hour. As you reach out in faith, let every trouble, let every issue in any area that you have suffered, let it be over in the name of Jesus. I call it out for you. It will make more sense when you see a miracle. Ìyẹn gan wà mọ̀ pé Ọlọ́run wà níbí. Bẹ́ẹ̀ ni, kò ń ṣọ̀rọ̀ ariwo. That's how you know that Ọlọ́run wà níbí lóòótọ́ o. Gbàtí tí Jacob torí òkè tó lọ. And I know God is here. Ó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀. Now I declare over your life right now. Mo ní tó o bá lè fẹnu kan oyin yẹn, if you can touch, if that honey can be sweet in your mouth.
That means God has wired your life to experience sweet things. Except tó bá fi oyin ẹsẹ̀ ni tó bá korò lẹ́nu ẹ. Tóyin ò bá ti korò mọ́ ẹ lẹ́nu. If that honey is not bitter in your mouth, tó bá lè dùn mọ́ ẹ lẹ́nu. Tóyin ẹ bá dùn mọ́ ẹ lẹ́nu. Ó dá kí ayé rẹ kó gba adùn ńlá. Orúkọ Jésù ni is the name of Jesus Christ, not the honey. I'm just using this as a point of contact to you. Hallelujah. What will enter in your life, what will mix your body, is that name of that Lord Jesus Christ that I present to you. That name that is above every other name. Gbogbo ayé tó ti korò, gbogbo ọ̀nà tó ti korò, gbogbo ọ̀nà tó ń sọkún, lórúkọ Jésù, let it be over. Every bitterness, every sorrow, in every area today, let it be over. Lórúkọ Jésù, ìwọ adùn, ó yá jáde nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ adùn farahàn nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ìwọ adùn jáde síta. Ìwọ adùn farahàn. Ìwọ adùn farahàn. Let joy manifest. Let joy manifest. Ìwọ adùn farahàn. Ìwọ adùn farahàn. In any place that joy have been hidden. Ibi tí ayọ̀ yẹn ti farapamọ́ sí. Ibi tí ayọ̀ yẹn ti farapamọ́ sí. Ní orúkọ Jésù. Níbikíbi tó ti ń fẹ́. Ibi tó farapamọ́ sí o. Ó yá jáde síta. Àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù láti manifest in any areas of life. Ní orúkọ Jésù. Èyí tí adùn ti farapamọ́. Èyí tí adùn ti farapamọ́ nínú àgọ́ ara rẹ̀. Èyí tó farapamọ́ nínú ayé rẹ̀. Èyí tó farapamọ́ nínú ìrìn àjò rẹ̀. Torí pé o gbọ́ ọ̀rọ̀ Olúwa. Torí pé o sì tẹ̀lé àṣẹ yẹn. Ní Nayaba Saida, I stand upon the Lord Jehovah God. Mo sọ̀rọ̀ àṣẹ jáde. Ọba tó fi rán mi ni mo fi wí. Ní orúkọ Jésù. Mi sì ṣì wí. Ó yá. Adùn rẹ kó farahàn. Let your joy manifest. Adùn rẹ ní gbogbo ọ̀nà. Kó farahàn. Ó yá kó farahàn. Kó farahàn. Báyé fẹ́ bí ayé kọ̀. Ní orúkọ Jésù. Whether the enemy like it or not. Let it manifest to you. Let everything around you begin to yield to your blessing. Let everything around you begin to align to it. Let everything around you begin to respond to it. Ní orúkọ Jésù. Orílẹ̀-èdè yẹn kó respond sí. Ara rẹ kó respond sí. Ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ ni. Adùn kó farahàn. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Ní orúkọ Jésù. Ó yá rí ìyanu yìí. Nawọ́ rẹ jáde bẹ́ẹ̀ ń pé o fẹ́ gba nǹkan. Set forth your hand that you want to receive something. Now, ohun tó bá wá, that very thing that you are here for. Lórúkọ Jésù, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. I don't know the reason that you are here. But one thing I know that you are here already and you are hearing me. Torí pé ohun tí gbogbo yín bá wá, ohun tẹ́ bá wá lónìí. Bàbá arúgbó ọjọ́ ni ó. Ní orúkọ Jésù, I stand upon that covenant with you. Mo dúró sínú májẹ̀mú èmi àti ìwọ Ọlọ́run. Ohun tó rán mi, mo dúró síwájú àwọn èèyàn ṣe. Ó ní bá ti dúró sí ìwọ Ọlọ́run ó gba iṣẹ́ ṣe. Mo ti dúró síwájú àwọn èèyàn yìí báyìí. Ní orúkọ Jésù, ohun tí gbogbo wọn bá wá, that very thing that you are here for. That very thing that you are here before the Lord. That very thing, ohun tó bá wá síwájú Olúwa kó ṣeé ṣe fún ọ. Àkókò ìyanu rẹ kó farahàn. Ní orúkọ Jésù, kó farahàn. Kó lẹ́nu ọpẹ́ yìí, kó sì lẹ́nu èyí. Yóò rí bẹ́ẹ̀ fún ọ. Mo ní yóò rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ògo yóò sì jẹ́ tiẹ̀. Gbogbo ọlá yóò sì jẹ́ ti Jésù. Sọ pé wàá fi fún. Sọ pé wàá fi fún. Tell him that you're going to give to him. Tell him that you're going to return the glory back to him. Because that's what he will not share with you. Tell him that I will return the glory back to you. All the honor, I will return it back to you. All the praise, I will return it back to you. Sọ pé wàá dá padà fún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. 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 Lórúkọ Jésù. Ó dán kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí dùn. Ó dán kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí dùn. Ó dán kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó dán kó bẹ̀rẹ̀ sí ní adùn ní gbogbo ọ̀nà. Ó dán kó bẹ̀rẹ̀ sí ní adùn lẹ́nu iṣẹ́. Ní gbogbo ọ̀nà, ní gbogbo tó bá ti dáwọ́lé kó bẹ̀rẹ̀ sí rí adùn. Kó bẹ̀rẹ̀ sí rí adùn lórí ọmọ. Kó
kó bẹ̀rẹ̀ sí rí àdùn lórí ara rẹ. Begin to experience that joy upon yourself. Ọ̀pọ̀lọpọ̀ awọ ayé ara rẹ̀ abú ẹkún. Ó dán kó bẹ̀rẹ̀ sí ní àdùn lórí ayé ara rẹ gangan. On your own, lórí ara rẹ gangan, kó bẹ̀rẹ̀ sí ní àdùn. Kó wẹ̀yìn kó ní àdùn, kó wájú kó ní àdùn. Àṣẹ Ọlọ́run ni kí àdùn kó darapọ̀ mọ́ ayé rẹ. Lílàbàwọ̀ fàwọ́rọ̀ sàtàkàdíà. Mẹ̀wò kàpẹ́rù slider. Gladness and happiness shall be your portion. Joy shall be your portion. Let it mix with your life. So shall it be. And the name of this God shall be glorified. Thank our righteous God. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. If you believe, shout that hallelujah to Jehovah God. Tó bá ní ìgbàgbọ́, kí hallelujah yẹn dáadáa. If you really believe, pé ìkórè rẹ dópin òyànú bẹ̀rẹ̀. Níjọ́ tí èèyàn máa kú sórí rẹ̀ bó ṣe máa kú bẹ̀rẹ̀ rèé. Torí pé ní Ọlọ́run tó bá sọ̀rọ̀ jù ọ lọ. If you really believe, shout that hallelujah very well. Pé ìyanu rẹ bẹ̀rẹ̀ ọwọ́ agbára kan ayé rẹ, ọwọ́ kan ọwọ́ ọ̀tá rẹ yóò dán kó bẹ́ǹdì. Ó dán kó tẹ̀. Torí pé Olúwa yóò tẹ ọwọ́ yẹn rì yányán. If you believe, shout that hallelujah very well. That ilẹ̀kùn àṣeyọrí rẹ sílẹ̀ látòrí lọ. Awọ̀ láṣọ ọ̀tún. Mo ní kó kí hallelujah yẹn dáadáa. Fún ìyanu rẹ tí gbogbo èèyàn ó bọ̀ ọgbọ́. Matalia o kafaria. Satidi abakafa yabo. Fún àṣẹ ìmúṣẹ tó wọnú ayé rẹ lọ. Àṣẹ ìmúṣẹ tó wọnú ọ̀nà rẹ. That enter into your life. Metolia ba ushatayabo. Shout that very hallelujah. Praise him very well. Give that honor to him. Your battle is over. It's time for the manifestation of God's power. So shall it be. In Jesus' name we pray. Amen. Ó dá mi lójú kó wà àṣírí ṣá. What did I do? I'm assured that you're going to prosper in life. I know that. And if your heart is totally open, lè wá sínú àdúrà kó má ṣe rere. Tó bá fi tọkàntọkàn wá o. Torí pé Ọlọ́run mo mú wá bá yín kò ń ṣe ara mi. Ó dán kí kó sọ ara ẹ̀ di mímọ́ fún yín. That it will manifest himself. Just put in mind that the prayer continue tonight. We have 1 more days to go. Remember, we are fasting tomorrow also. So I'm not coming back by 9, but I'll be back by midnight. Hallelujah. So I'm not coming back by 9 tonight, but I'll be back by midnight. So I will do this midnight for today. Yeah, okay. It's going to be yesterday or Monday. I think today, I don't know whether today is the last day or something, or this midnight is now it's 3 days midnight, right? Yeah. Okay. So I'll be back. I'm not going to be back by 9, but I'll be back by midnight. Hallelujah. Maybe 1. Almost put 1. Hallelujah. Even though it's 30 minutes, 1 hour, that's okay. Just do that. Just to get your miracle. Hallelujah. He said, ask until you receive. Now, my word, one can let like pay. Benny, I show you any one can let like pay. Unto wine, one half you phone anybody. Unto wine, one half a bed, one half a bed. Ben, you see you. Like Lord Jesus Christ, Amen. I cover that water in the blood of Jesus Christ. Let it bring healing. Let it bring deliverance to your people. And let your name alone be glorified. In Jesus' name we pray. If you want to be a blessing, you can support the work of God by going. You those in America. I think those in America. And the one that can use Zelle, the one that can use Cash App. Except the one in London, you can use the bank in London. Or those in Nigeria, you can use it. And also, I still have it in mind. Now, I've not yet put it throw it aside. I'm still coming. Hallelujah. So I don't mention it anymore. I know. Hallelujah. But I'm working towards it. That Lord Jehovah God will make it happen this year. That I'm coming towards you people, whether in Nigeria, whether in London, or any place in Europe. I'm coming by God's grace. And the Lord Jehovah God, Kintode, what in here is sunny. Bene. Kí n tó débẹ̀ wà á ti ní ẹ̀rí tiẹ̀ yá Olúwa mà ti ṣe ilé ìfẹ́ mi bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa Olúwa Ọlọ́run mo ti sọ ohun tó rán mi
gbogbo èèyàn sì ti gbọ́ ó ṣe wá kan ìwọ Jésù yìí ó yá ṣe iṣẹ́ rẹ nínú ayé àwọn èèyàn yìí. Mo sọ pé gbogbo ògo ní tiẹ̀, gbogbo ọlá ń bẹ ní tiẹ̀, that the glory is yours, all the honor is yours. Ó yá ṣe bẹ́ẹ̀. Thank you my daddy. In Jesus' name we pray. God bless you. Bye bye. See you at midnight. Bye bye.